الدين علي. إمام عبد الكبير. الدين دين علي. Ainsi, il est aussi haut, mais c'est l'eau, il est aussi sans. Ainsi, il est baissé, baissé, l'eau, il est baissé. Ainsi, il est haut, et il est allé. Mais c'est l'eau, il est haut. Pour là, tu payes les offres. On attend à la paix, mais c'est ainsi. رب الخلق العظيم اللهم تدع بك تقول لك ولد له تقول من له أدوى أكو كفو بكو سيبه وما خلقت الجن وما خلقت الجن والإنس إلا ليعبدون اللهم دعوة أتيا تليانو إلا ليعبدون تقول كلمة جوسف أكو كفو ديامو o wa gbe esi wa ka to lo bi adua mo fe sare si wa leti ni o problem ta wa muslimi ni to ni oda gbigba wi pe eti gbigba adua ike o saba na sodo wa muslimi lo lowo ju osun koko kari Allah muslimi ni ra anu gba ju osun bo tele yi ba ti ni yo joko tenu won na wa ti e lo la ma wi fura wa eyi ti ke o fi de ti muslimi o pe ike di eja jo pin eleyi ti de emi o ki ba be o ti de gboro ti e na o ki ba be ka lu wa ti e lo o ti ko ya jwa Allah eyan le lesin ti o ni ni josin eyan si le ni josin ti o ni lesin eyan le lesin ti o ni ni josin eyan si le ni josin ti o ni lesin se igi si lo wa bi o si lo se igi si lo wa bi o si lo mo da bi lo igi si lo wa bi o si lo daba silo abi o silo ewe silo e daba lo dada atego si olorun abi o si olorun orun si olorun abi o si olorun ilele si olorun abi o si olorun omi si olorun abi o si olorun kilesin wo kilesin wo won se silo èèyàn lè máa sin lọ́hùn tí ò ní lẹ́sìn. èèyàn lè máa sin lọ́hùn tí ò ní lẹ́sìn. èèyàn sì wá lè máa lẹ́sìn tí ò ní níjọsìn. èèyàn sì lè lẹ́sìn tí ò sì ní níjọsìn. àìmọ yóò kọ mùsùlùmí tí ọmọ bí wọn ti ṣe kámọ. kò sẹ̀sìn mi ò gbà àmì muslim àmì gbogbo pọ́bálẹ̀ muslim muslim. bẹ́ẹ̀ kò sí náà. ẹ má jọ ya ilé nu o. Téèlì ẹni tẹ́ nínú ka sí pọ́tọ̀ ọlọ́run ni tí ó sì ṣáájú ìwà àlìjẹ́ náà. Torí pé òun tẹ́yìn ń wo òun kọ́lọ́ òun òjọ́ mi. A ní ẹ̀sìn ìsìláàmù ń lọ bá ẹ̀sìn. Béèyàn bá ní ẹ̀sìn tí ò níjọsìn, ó dàbí mọ́tò tí ò lépo. Ọlọ́ béèyàn bá wá ní ìjọsìn téèyàn bá wá ní ẹ̀sìn tí ò ní ìjọsìn ó dàbí epo tí ọ̀sán kọ̀ ní. ẹ̀gbọ́n náà lọ gángan epo ìjọsìn ló gbé sílé ọmọ gbà náà. ìsìláàmù lọ́ba ẹ̀sìn ẹni ọba gbé nǹkan mi dé gíga ìsìláàmù dínà ọlọ́run nígbà wa lẹ́yìn ìsìláàmù. But kí ni ìsìláàmù gan? A ní òpó ìsìláàmù márùn-ún. Ṣahadatu an la ilaha illallah. Ṣahadatu an la ilaha illallah wa anna muhammadan rasulillah wa iqamu ṣalati wa itaa'u zakati wa sawmu ramadan wa atu libayti wa min zakati ila sabila. Wọ́n ní òpó ìsìláàmù márùn-ún ká gbọ́dọ̀ gbọ́ ìgbà náà bíbọ́. Wàyíkọ́ ọmọ sọ̀láàtì. Kí ọmọ akérò nǹkan kan ò sí ní ọ̀run odi méjì. Wàyíkọ́ ọmọ zakaàtì. Kí ọmọ yọ zaka odi mẹ́ta. Wàsọ́nù ọ̀mọ̀dọ́nà. Kí ọmọ gba ramadan odi mẹ́rin. Wàhádùn ìgbẹ́ntì. Kí ọmọ lọ mọ́kà ẹni ọlọ́run bá ti ṣe tí ọba ṣe dẹ̀yà rẹ̀ tó bá sọ̀nà rẹ̀ fún.
odi melo odi maro mara aru yi ni oku ese abi ko wa ilu ko la pe ko wa ilu islam oko to gbe ese ro but ohun to gbe opo esin niyan esin da awa kan opo esin niyan esin da bi le ba sa ni pila o ye kari pila ti ile gbe abe ko ni bi le ba se kini mo wi nigba ta ri pila ta wa ri ile ti pila wu ari oku esin esin da nigba ta ri oku islam maru to gbo nkan na ju abi kini je ko ai ohun to gbe nkan lo ohun ti phantom ara ru ohun to gbe lowo da a je pe pato ohun ti je islam gangan bi lo wa o atakwa ha o ohun ti je islam gangan inu okan lo wa o ke se nu oju o elomi gbe esin soju ko sesin lo kan elomi gbe esin lowo ko sesin lo kan odo wa baba n sare lo waju sare leyin e ma je oja ri o muslimi ni mi mu la gberu ẹja ṣe ohun tí wọn fi pé àwọn mùsùlùmí dé yàn fi kọ́ sí mùsùlùmí kí tó dá lọ bí àdúrà àwọn mùsùlùmí bóore bá ń bọ́ sí wa lọ́wọ́ ẹjọ́ kárí o rízìn tí èrò fi ń pọ̀ sọ́ọ̀sì tí mọ́tò fi ń lọ jàjìrẹrẹ wọ́n ní àwọn avenue àwọn groups tí wọ́n pé ẹni tí ń bá wá sí kọlọ fún kọ lẹ́mẹ̀ gbogbo ìyàtí lọ sọ́ọ̀sì kìtòrò ọlọ́run lọ wọ́n wá sí ẹlọ́ọ̀bẹ̀ wò ẹni tí wọ́n bẹ́ lọ́kọ̀ tó bẹ́ níyàwó ẹmú ṣáìdì kan gbogbo ìyàtí ẹni tẹ́ka pé ó pọ̀ sọ́ọ̀sì náà bẹ́ẹ̀ kọ́ wọ́n tún láǹfààní ìdí èèyàn tí ń gbé wọn lọ ẹni tó bá fẹ́ yáwó ọ wà sọ́ọ̀sì pé ok wá tẹ́ndà ìdíyà business tó ní ayọ̀ lówó gbogbo wọn lẹyìn kan rí wọn ń talẹ lérò pọ bẹ pọpọsì ẹsìn nìkan kọ pọpọsì jẹyàn ká ṣàǹfààní fúnra wa gbogbo ohun táwa ń bá lọ mọsálásí tá ń bá lọ àṣàlátú pọpọsì kákàsí aláwàkú arúgbájọ túká ni o àwúlò fúnra wa o mùsùlùmí àwúlò o àwọn ẹlẹ́sìn míì ẹni tó láǹfààní slot márùn bí iṣẹ́ yóò wá gba máìkì pé níbi iṣẹ́ ẹwà ẹjọ́ ẹni tó bá jẹ́ bí àkáńtà ẹni tó bá dìde kíní àlídìẹ lọ́fíìsì wa o òun kọ́ ló tún lọ́fíìsì o àǹfààní rẹ̀ yọ ni o yóò wá sáré lò yóò blọọkù ẹ̀ awa ò sí bẹ́ẹ̀ fúnra wa o àìrìnkọ́ ọmọ ẹjọ́ kóyà jẹ wa o àdúrà ti gbà lónìí bọ́ ọba ga bó ti lónìí ju èyí o ọ yẹ kí mùsùlùmí ó ti kó mi à ń tọrọ kí ṣùgbọ́n ẹni aṣàdúrà fún tó bọ́ sí yóò jókòó tẹ ìjàmbá dáyẹ̀ òun nìkan àtàwọn àlè. o ò tí ì dolóríire o àfijọ́ tí oore tọ́lọ̀ ń fún ọba kárí táǹfààní pọ̀. ọ̀gbọ́n lọ. o èdè yan o. kàfí omi náà ṣe ṣe mọ́lá kórìkọ́ bá lè bá dùn. wọ́n ní láti ju aláyé ti dáyé. ìdámọ́lá kú ní kò kàlẹ́ ìbádì. ìdámọ́lá kú rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ ìbádì. bọ̀lọ́mọ́rọ́ wọ́n ní bí adì lóbi ìdánwò. wọ́n ní láti ju aláyé ti dáyé. àwọn akari adi saidi ìrìn akari afaw asuman abdulmumini ladase. wọ́n ní láti ju aláyé ti dáyé o. tí wọ́n bẹ̀ ti lè yan èèyàn kan lọ bàbá yìí abẹ́ntọ́lọ̀ bá ti fà lọ́wọ́ sókè. bọ̀lọ́mọ́rọ́ ni wọ́n ti mọ ṣàìdá. wọ́lọ́mí adìlú bẹ̀rẹ̀ òun ò sì ní ṣe ẹ̀tọ́ láàrin àwọn èèyàn ẹ̀ mọ̀wé lomi ẹjọ́ lówó gbére ń bẹ lára lomi ìtọ́fà sọ́bọ̀ ó adìsí kìíní ó gbé jáde o yóò mọ̀ sọ fún yín sí pé ẹ̀kan jẹ́ ṣé wa ni tẹ́ ẹ̀ bá ti lè mọ̀ fi ṣàṣókò mi ẹ̀mọ́ ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ ìwọ dájọ́ ń jẹ àkàrà mọ́ ṣàṣàrà wọ́n jọ́ tọ́lá yìí ti dáyé bọ́lọ̀ ń bá ti mú àwọn kan sórí ọba tó mú wọn sórí ipò tó làwọn ò mọ̀ wọ́n máa tèjì kọ́lọ̀ síbẹ̀ ti mọ̀ wọ́n
ولم يعدلوا بينهم مثل ما فعل فرعون مع موسى Oye kọlọ wo ti gbadura re o be asara 1000 to se n to gbadura peyan mo nu adua elomi ti gba counseling lo need olohun ti gbadura elomi itosona guidance hidayah rusulu elomi need olohun ti gbadura re kokan re ni so fun pe e ma ma wo so fun pa mo kokan re ni so fun pe ah e ma ma ni lo tori bọlọhun ti da yin gbadura sikubaya sikubaya e ma ma se nkan bayi e ma ma se nkan bayi e ma ma yan le Am I yale? What like Olorun ti se? Won ti ko iwe ori re elomi, but ko ti si so tona fun. O ti ko iwe ori re elomi, but ko ti da tan sana. E dadua re ti gba to tun mu asadua. E dadua re ti gba to tun mu asadua. Kini o ti se kini o? O ye ko ti se itosona ni o si. O ye ko ti se, supa ko ri itosona ni. Se pe ba ti mo fe ra wa o. Eyan dudu oba elomi la o. Ba ti mo fe ra wa ni, eyan dudu oba kada elomi mu. Eyan pupo oba elomi la o. Eyan pupo oba elomi la la mu. Eyan pupo lo si wu. Ese ko mi eniko le fe nikan se gangan agbara olohun na ni olohun lo fe tin fi ese gan olohun lo fun ani nga agbara wo ngbo olohun da ogo wa o da ore egba ti o mo fi na kaluku o bu olohun ku ko mo fura re gbe egba soke mo na yan o wa pin ile awon kan lo awon soja olohun ala awon soja olohun won le je ni re won le je ni mi ba nko egba bo te ba dodo awon ti won tori owo ko egba bo won ha be tin sise to kilo tin kan yi ko répété kan be wonu ara won awon kan awon foju pa na nkan awon kan awon ma fi ahan pa na nkan awon kan awon kan ma fi irori ko la awon kan ma feti kan ba ti feti gbo tan teti won ba ti kun si pe kikini won stop agbara re la fun won Allahu akbar imbo wa be illa annuna ba sanahuni akhar min àwọn èèyàn wọ̀nyí tọ́ba tọ́lọ̀ bá ti gbé wọn sókè báyìí wọ́n máa yàwọ́ ni. yóò ti hí lọ́wọ́ mẹ́ríkà wáyà àdínà wà ráhámátà. na ọlọ́run ẹgbẹ́ ọlọ́run kan wá wà ọlọ́run fi sípò ó fi jọba ó pè léèyàn ó wá fún ní ṣe déédé. wàmí ni ó mú láyé ìṣòrí pọ̀ nílẹ̀ ni báyìí kàlí mẹ́ríkò dá á dìbò ní bòmínú. àwọn àgbẹ̀ anábì ọlọ́run kan ní Báyíká ìmọ̀lẹ́kùn lè á dìbò lè mọ̀ mímú. Wọ́n ní ọba dáadáa ni ọlọ́run ló gbé sípò ṣùgbọ́n ha èèyàn dá mo fi zulukarneni bẹ lọ gbogbo ẹni táyé ń wò lẹ́lẹ̀ tó yẹ kó ti dókè ọlọ́run ó lo agbára ẹ̀mí mọ́ rẹ̀ yóò gbé ọdún dènà. Tíjà kárìwò ayé ti ń fa òun sẹ́yìn òun kúrò nísìn tí èdè tí ń dìhun tí ó kúrò nísìn tí ẹ̀fún ti ń fún òun tí ó jábọ́ dànù nísìnyìsìn tí promise àfẹ tí ń dàwọ́ àmọ́ jábọ́ nísìn àlákàlà tí ó jábọ́ nísìnyìsìn ẹjẹ́ àjọ wí ilé mẹ́ta ẹwí ìtẹ̀lé mi pé ṣùgbọ́n ṣùgbọ́n kùdùsù kùdùsù rọ́pùlì
الملائكه رب الملائكه والروح والروح صبوه صبوه قدوس قدوس رب الملائكه رب الملائكه والروح والروح صبوه ويدا صبوه صبوه قدوس قدوس رب الملائكه رب الملائكه والروح والروح قالوا ولك فمتيني الله nobi ya kona eti jesus ba igoti belare ina la to yi bola igba sey ali illa to yi ba olodun lohun mo be ti won ni gba kan to do ti atuto mo idoti to wa lare elomi ni o jaju are o gba idoti elomi awon obi re lo da si lorun ebi lo da tell me si lorun nipa ese ise oro ni idoti fi wonu kada re elomi olodun wo la pe woro ba to mo gugu idoti ti o jaju o gba olodun gbe ku Samu yi omo anabi nua Isaiah Oma ti zulkarne Samu be laye gba zulkarne ni sayi teno yen la bi zulkarne ni Asha bi kosiri abi wa kana malika min almuluki kun baba zulkarne ni na obari balamma ma dhabu wa sara malika ala mamuka ala mamla bati abi min babu ti baba zulkar nini wa ku won wa fi zulkar nini role pe oda omo ele ese bi bebe re kabile ke ti di omo elomi bo si ko baba re la nabi zulkar nini fi doba ni tumo si pe eyan doba ko je ni olohun eyan ja fa ko tolowo ti o si ni sore di keferi to ni govern ko si ko te eyan wa to olohun e fi kekun ti kadara ba gbe o da ni lati gba ni wipe ni kalaro ba ko owo to ba ko igba siri o so gbon to da to fi lowo asiri re po na won mo wi o eni oko ti be dun flat ko dupe o eni oko ya ra kan ko dupe o sare lo kere ju elomi o tun nini allah akbar da bi ile ofe ti ko to e ko ko kan lo gbe lu sare ti won tun fi bo yan lasiri elomi o tun nini o dupe ti e o alhamdulillah bi ope re se mo na ni alhamdulillah ope re o dupe lo tuwa joba yi tuwa ja nabi I ma ja ko soju ona olohun to ba ti de odo awon ti won ni oso olohun I ma pe won si pese ta won ti oje ni olohun ba tin ba won ja gun ohun na lo mo ogun to po gege bi oba I ma lo ja gun iye ba so ani aki ko ti ni imani iye ba aski ni pa to tin tori e ja gun iye ba aso al hakikatil iman iye ba an hakikatil iman ko le fi imani mule won o pe ko le fesi mule jo ko le fi imani mule ki gbogbo owo le sun ka harun pe nkan o le se wa afi un tolorun ba fi se wa lara nkan tori un tin se ohun na olorun lo ni o gba iwe wo ni o ni gba waju olorun ati we ku ati we ni lo pass it through due process ni o koja olorun boloju re wa soju re na won fi gbe fun o ori allah ini ajo re ni o ti mo pelu e lo fi fowo leran na ata laki ya nabi allah ibrahim alayhi salam fa salama ala yadihi wa tafa ma huwa ala ikabati ata ada ila biladihi maratan ukhra kana izimu izimu zulkarnaini wa huwa ar-rusul koni zulkarnaini oruko ti won so ganga ko to ma je zulkarnaini wa huwa ar-rusul ar-rusul lo pe ar-rusul o ko ti a so zulkar neni pe abi ma so lo ko loni ismo bolimusu bolimusu lo pa nabi zulkar neni
Super kaye viti mori la razu kar neni ne kwe Le anna uwo to fabi ma shiriki ni ari diwa ma kwe ibera Oni kuni kar neni le da ola uka soso Uwa Tofa Fi ma shiriki ni ari diwa ma kwe ibera Oni kuhu le da ola uka toni Lati vito ono tiyo Lati ibere ayi Olo ni de ope ayi Oni, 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 oni Zukar neni o, ou len ton an fula gba rakwe, mou fe ko lo ou go go eri le mi o lo, lo ou go go a yete mi o lo nda. Wan zukar neni, ou ni go kosi le biti o de, to fi de bita a do kota an sakwa yi. Allah wa akbar. Zukar neni o go ya ye. Wala na zolati la shamuzi la la raitu ha ta karadu, wala midira konye sori. Bi filaoniri ima de filaoniri to je kini fiha korneni woni sun karneni oni filati ma de loju ogun fiha korneni oju meji loni bi de o de fila filaoniri ta ma bi ja mu de ko ma kori gba da bi e ba wo film 300 300 e ba fila awon adventure film Comme un défi là, on est capable de le On est sur le cas de l'église, on est On est fila, on est routier. Pour les petits, on est au jour des médias. Toi, des autres. Eh, il m'a dit tout, il est quoi? Il fait des gars de l'eau. On est au jour des médias. Il m'a dit tout, il est quoi? Pour les petits, on est fila, au jour où on est. On est fila, tu m'as dit, yo. La fiha oni oju meji walizali fasunni abidile qarneni odi eleyi ni won fi npe zulkar leni ni zuli korneni eni oni fi la oloju meji allah zul korneni fi kele pe korinu ko ni assembly aboni lepo fi laarin karka o karainu tin benu fi laarin korneni Ah, on est dans la paix pour winner le jour de vous. On peut aller commander car arrêtez au pays. Le commandant, on y fait la ouïe, on met du bain. Et il m'a dit, on y est, on a fait la salade. Vous, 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 Amen. Amen. Amen.
Lọ́ọ́ ní ọ̀dẹ́ èsí. Lọ́ọ́ ní mọ̀ bàtẹ̀mí jẹ́. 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 Lọ́ọ́
Saudi wa mo ka de bi ni na lo oni won ka bi oni eri pe mo ka bo nta da mo oni alwaul bala wa bere se sala yi wala wori na adawu tin be albalau bil khair adawu dada wal balau la shar adawu aida wali albalau al khair adawu dada ti ma bai da kan ziyadatul mal wal balau ka ziyadatul mal ke ko ko ri de opo wa balau bil shar adawu abruti ma bai da kal khawf wal ju' wal naqs min al mal peke da ke bi o pa yan ko ro je giri je adawu ni ke do to si adawu ni won bo gba adawu yi bere ki ipa ipa ya be je gbese na yo ri pa ya ara adawu ni no ti na ina la ti no wa nablona kum bi shar wal khair fitna o be wa wa min ubalai bil marad won ni no adawu to to ga ji ma be da al balau bil marad ki sickness o mu nya mona yo si kaisan kai mo maziki kai mo maziki won no to ledu wo mini inu adawo to burgan balawo bil marat adawo ti de baya pelu aisa won mot ati ke yo bu adawo ni ko adawo awon ti pa yan be o tolo fun won ni se pa pa yan won si pa ti oni ji mo won si pa ti olo patapata won ni mo adawo na ni o tira ni o won ni won mot won ni adawo ti tun be da ni ko ku je ton na adawo to le ti be da ko saisa adawo to tun le ti be da ko ni plan le bayi ka won ko wa fi kuro se ko ge ye je pe ku olohun won mi ni be ba iku olohun ko ni won so ni tira ye o pe nte da ti ya kale to ye ko mo lo gbesi aye ni dera ka won kokan pon ewuro si tira ye o wa du o wa ni alladhi a'zama asbabaha asbabahuma se ko ti kokko yo fitina to le du al marad wal maut ke yo si ki ati ko ku won lo lo ba adawo bí ẹ bá ti forí rọ òsì lọ yóò padà láwù bí o bá ní borí bá gbági gbọpẹ bí o bá fọ yóò padà ríre wọn wá ní àdánwò méjì tó burú tí jẹ ikú àti àárẹ yìí o alẹbi àzọmọ àsìbàbàmọ wọn ní ṣùgbọn rísìn tí méjèèjì yìí máa gbà fi ṣèyàn kéèyàn ó kú lórí kéèyàn ó dùbúlẹ ìsàn ọ ní sẹsírílì wọn ní nǹkan méjì ní sábà mọ wọn ní nǹkan tí máa fa méjèèjì yìí jù ni pé àlà àìn wọ́n ní àìn wọ́n lò lójú káwọn kò wo ìràwọ̀ rẹ kọ́ kàn pàmà yìí tíra saudi ni o saudi wọ́n ti kọ́ tíra tẹ́lẹ̀ àwọn ìṣe àwọn ọ̀dọ́ sẹ́wọ̀n tíra saudi arabia ní káwọ́ wọ́n ní mo tọ́ ga jù tí máa mú yàn kú lásìkò tàbí tí ayé yóò finisi tí ò ní ojútu ààrẹ mọ́ wọ́n wá ní alẹ́ ní àsọ́mọ àsìbáàbà kùmọ̀ wọ́n ní sábà bíi tí méjèèjì yìí máa gbà wá jù àlẹ́ àìn òun ni àwọn ojúkójú tójúkójú bá ti wù òyàn ìràwọ̀ rẹ tó rò kọ́ da yẹn tó bá ti ṣe ó fẹ́ pa bẹ́ẹ̀ kan náà wọ́n ní ọ̀fẹ́ pa wọ́n tó wá ní wọ́sẹ̀ àtàwọn tí wọ́n ní ògùn lọ́wọ́ àwọn tí wọ́n ṣe dán tí wọ́n lè mú ọ̀rọ̀ rẹ tí ń lọ wájú ẹ̀ kọ́ sáré ó gbà sí rìfáàsì.